ẹjọ́ wẹ́wẹ́ kò lè ṣàfọ̀mọ́ orúkọ Tinubu gẹ́gẹ́ bí ọ̀daràn nílẹ̀ Amẹ́ríkà. Àtíkù. Ọ́fíìsì ìròyìn fún Alhaji Abubakar Atiku ti tako ohun tí wọ́n pè ní ìgbìyànjú ààrẹ Bọ́lá Tinubu láti pa ìtàn ọ̀rọ̀ ìfàsẹ́yìn oògùn olóró tó kàn án ní orílẹ̀-èdè Amẹ́ríkà rẹ́. Nínú àlàyé tí wọ́n fi síta, ọ́fíìsì ìròyìn náà sọ pé àkíyèsí wọn ti lọ sí àtẹ̀jáde kan tí olùrànlọ́wọ́ ààrẹ lórí ètò ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà fọwọ́ sí, èyí tí wọ́n pè ní aláìnítumọ̀ àti ìgbìyànjú láti bo ọ̀rọ̀ gbígbé oògùn olóró náà mọ́lẹ̀. Wọ́n sọ pé ohun tó yà wọ́n lẹ́nu ni pé ìjọba àpapọ̀ ń sọ pé ẹ̀sùn oògùn olóró náà ti parí pátápátá nítorí pé Tinubu ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, èyí túmọ̀ sí pé ìjọba ń jẹ́wọ́ pé ìwádìí kan wà tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ gbígbé oògùn olóró, ṣùgbọ́n wọ́n fi ipò ààrẹ bo àṣírí láti pa gbogbo ìtàn náà rẹ́. Wọ́n béèrè lọ́wọ́ Báyọ̀ Ọ̀nànúgà pé tí ọ̀rọ̀ náà bá ti parí lóòótọ́, kí ló dé tí wọ́n fi ń bẹ̀rù gbogbo ìgbìyànjú láti ṣàyẹ̀wò ìwé ẹjọ́ náà tó wà pẹ̀lú àjọ FBI àti DOJ ti ilẹ̀ Amẹ́ríkà nípa ọ̀rọ̀ náà. Wọ́n tún béèrè ìdí tí ààrẹ Tinubu fi ń dènà gbogbo ìgbìyànjú láti fi àwọn ìwé náà hàn ní gbangba. Wọ́n ní ipò ààrẹ jẹ́ ipò pàtàkì tí ń sọ àwòrán orílẹ̀-èdè di mímọ̀ níwájú àwọn orílẹ̀-èdè àgbáyé, àti pé ẹ̀sùn gbígbé oògùn olóró tí wọ́n sọ pé ó kan ẹni tó wà lórí ipò náà lè ba orúkọ rere tí orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ará ìlú rẹ̀ ní jẹ́ ní àgbáyé. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé àwọn ọ̀rọ̀ tó bá jẹmọ́ ìwà ọ̀daràn kì í tètè parí pátápátá, nítorí pé a lè tún ṣàyẹ̀wò nígbàkúgbà táwọn àyídáyidà tuntun bá wáyé. Wọ́n fi kún pé láàrin ọdún 2023 àti 2027, olórí tuntun ti gba èkúdà ìjọba ilẹ̀ Amẹ́ríkà, àti pé ojúṣe àwọn àjọ tó ń ṣèwádìí ni láti pinnu bóyá ó yẹ kí wọ́n tún ọ̀rọ̀ náà padà ṣe nítorí òdodo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àtúnwò ọ̀rọ̀ gbígbé oògùn olóró tó kan ààrẹ tó wà lórí ìtẹ́ kò jẹ́ ohun tó tako òye àwọn ará Nàìjíríà, ṣùgbọ́n ìgbésẹ̀ láti jẹ́ kí òdodo rẹ̀ ṣẹ̀ wálẹ̀. Bákan náà ni wọ́n sọ pé tí ààrẹ Tinubu kò bá ní ẹbọ lẹ́rù nípa ọ̀rọ̀ gbígbé oògùn olóró tó so mọ́ orúkọ rẹ̀ nílẹ̀ Amẹ́ríkà, ó yẹ kó farahàn fún àtúnyẹ̀wò ọ̀rọ̀ náà dípò kó máa lo ẹjọ́ wẹ́wẹ́ láti dènà ìfihàn àwọn ìwé ẹ̀sùn náà.